balẹ̀ oró kàngó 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 kàngó. Ògbìgbò balẹ̀ oró gbàràn. Àjọkẹ́ Adémọ́láhùn lóde tó ní wọ́n fọ̀hún ẹnu mi ẹ̀yà wí ò lè pòwí ìwí nílé ayé. Ó yá nílé Iragbiji mọ́ lókè méjì takọtabo lórí àga ọ̀kan yìí lulẹ̀ òkú kan. Kí n tó tẹ̀ ẹ́ wájú mo forí balẹ̀ lọ́dọ̀ orí adé. Iragbiji tìlú Iragbiji mo ṣe kábíyèsí fọ́ba. Wọ́n lẹ́ni bá fojú dọba àwọ̀wọ̀wọ̀ èmi ò rọ́bà fí o ẹ̀rú bà mí lé yín. Nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Wọ́n lájòjì Iragbiji. Àfúndú ilé ọmọ yẹn níjọba ń lé àwọn bàbá tó bí yín lọ́mọ gangan ni. Níjọ́ bàbá yín ti pejò láń ló ti dẹ́kun gbẹ́rún. Níjọ́ bàbá tẹ̀yìn ti sí lólú ọdẹ. Mẹ̀bí ńlọ́jọba. Àràmọ̀ kéde jí ègbé nílé ọba mo fàkàrà joyè níjẹ́ ẹ̀sà. Àràmọ̀ kéde jí wọ́wọ́. Wọ́n lépo tó bá yẹn làámú bọ̀ọ̀sùn nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ìran bàbá tẹ̀yìn ò wá kíkiri. Wọ́n ní kó ní kíkí máa mú kíkí ẹ lọ. Èmi torí ìlẹ̀kẹ̀. Mo bá wọn lọ́rùn gígùn lé yín. Mo torí ìdẹwẹrẹ. Mo bá bàbá yín ní ọwọ́ gbọ̀gbọ̀rọ̀. Ẹ̀yin lọmọ lóró kan òrò kan. Tó yájọ ọmọ lóró mẹ́rìndínlógún. Níjọ́ bàbá yín bá kú. A ní kámú kan bòun nílé àwọn bàbá tó ẹ̀yìn. Kó lè rọhùn jọ́ lóye nílé Ìjẹ̀ṣà bẹ́ẹ̀ ni mo nílẹ̀ òbí. Ọlọ́tọ̀tọ̀ gúnra àrú ní yín. Wọ́n ní òsẹ́ni tó lè jọ́ lóye dùnrán Ìjẹ̀ṣà. Ta ni òjò lóye dùn mí lọ́tàn? Ọmọ lóbì kan ọ̀wọ́wọ́ tí wọ́. Ọmọ lóbì kan ọ̀wọ́wọ́ tí wọ̀. Ọmọ lóbì kan òbí kan tó bá mú ní sófin. A sì mẹ́yìn yìí sopa afárin gungun ṣe táwọn àlùkò nílé àwọn bàbá tẹ̀yìn. Wọ́n lè tó bá fẹ́ tẹ ní àwọ̀ ọ̀sẹ́rù ẹni. Èyí tí ò bá fẹ́ tẹ ní àwọ̀ sínú igbó. Ọmọ ẹranko búburú àrò òun jẹ ìgbàrà lẹ̀kẹ̀ lámúsòyè níjẹ̀ṣà nílé àwọn bàbá tá àwọn gangan ni. Àwọn lọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká. Ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ogun torí kan ogun jáúsá. Ogun torí òbí tó gbọ́jà Ìjẹ̀ṣà. Níjọ́ ogun jáúsá. Ogun kò kán ń lọ. Ogun jàjẹ̀ṣà bẹ́ẹ̀ ní kòróbì yìí tó gbóko. Wọn ò lè kàgbà Ìjẹ̀ṣà kí mọ̀mọ́ jòbí tó gbó káraká nílé àwọn bàbá tá àwọn olóṣèré mọ̀ lóbì kan àjẹfọ́ra àwọn ń di alọ́. Bí mo bá wá padà sílé Iragbiji mọ́ lókè méjì takọtabo lórí ara wọn. Àwọn lọmọ olóròkun òròkàn tí bàbá wọn ń gé lọ́gànjọ́ òru. Wọ́n ní gbá ọkọ́ ẹ̀tàlélẹ́gbèjì àdá ni wọ́n jọ dìtẹ̀ pọ̀. Tánbókè sọ̀tẹ̀ ń jọ ọjọ́ sí òkè òjẹ́ òkè òmu. Mẹ́bókè ní ọ̀rẹ́ yẹn ọlọ́tẹ̀ gbogbo nílé Iragbiji mọ́ lókè méjì ìtakọtabo lórí àgbà. Wọ́n ní Iragbiji ló lókè bàbá tẹ̀yìn ló láyé. Mo ní Iragbiji ló lókè o bàbá tẹ̀yìn ló láyé o. Òkè lẹ́sọ̀ yìí ní Iragbiji. Òkè lẹ́sọ̀ yìí ní Iragbiji o. Iragbiji ló lókè bàbá tẹ̀yìn ló láyé. Kì í dùn kó pọ̀ sókí tẹ̀rí lọ bí ó gẹ́jẹ́ mọ́ fèsì lọ. Àjọkẹ́ Akéwì lèmi jẹ́ èmi gangan tó lóní bá ń tẹ ọ̀rọ̀.